Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Iki olon, olon kuma ba gugagwe la kwako. Afaje jagba lo kome. Mo fi olanu Ramadan. Mo fi dupe lo ogbugbe yin lolufe wa. Temba wa gbeto wa. Temba wa share. Temba wa poste. Olon ba Allah subhanahu wa ta'ala kone kpeni koka yin le kube zin share yin. Be zin poste yin. Olon o ne fin lele. Kone da yin la mo. Kusini wa la yin. Yo wa la jeku sura la awla wa la kuwada. Illa bil ali lazim bara ede ausa ni ṣugbọn wa na ti yalu awon atawo gbore almanjiri anan pe ni mi bara awon ti mo n toro nkan awon ti wa fun ni atawon ti en gba an kan wa ni to an wo gan ni won lo reju ni waju olorun ba a fun ni ni awon kan fara mo be tori gbe ti ba si o ba se kini ba la fe la ebi o pa mi bara ku ti o bare ni fun lowo ka ki eni ti in fun ni an kan to yari won ni ife mo sagba mo bu o eni ti gba o ni o to re ni to mo se sahara ti o bare ni ti o gba sahara lowo re sahara re wulo te yo be se sahara o re kan ni ka tun re ni ti o gba o re kan na kan ba ni an mejeji ni laada won si gege ni waju olorun ba ka ki eni to se ka tun ye eni to gba eni to se ti o ba se ẹni tó gba ohun ìyá òjẹ kú o ẹni tó gba ohun tí ò bá gba ẹni tó ṣe sàárà sàárà rí o lè gba o kákan méjèèjì ó rè wọ́n ní bẹ́ẹ̀mbẹ́ aburú wo ní bẹ́ẹ̀mbẹ́ ibi tẹ́mi lọ́nu ó rè ti bẹ́ẹ̀mbi pé kéèyàn ṣe sàárà tó ọba ṣe é pẹ̀lú ọkàn mímọ́ ó tún dúpẹ́ pé ọlọ́run mo mọ̀ dúpẹ́ pé mo ti ẹ̀ rí sàárà sí mo fẹ́ fún lágbájá lọ́wọ́ mo sì rí fún lọ́wọ́ mo fẹ́ fún tẹ̀mẹ̀lẹ̀ lọ́wọ́ mo sì rí fún mo fẹ́ ṣe kan sílé ọlọ́run mo sì rí ṣe mo fẹ́ ṣe báyìí mo sì rí ṣe ọlọ́run mo dúpẹ́ o àwọn èèyàn dẹ̀ wọ́n bá mi gbé tọ̀ agbé bùkátà wa dé èyí sì ń rí gbọ́ ọlọ́run mo dúpẹ́ o tọ́ ọba ti ń ṣe tọ́ ń dúpẹ́ ọtí lóore gbà wájú ọlọ́run àkọ́kọ́ oore èrè ò ní dínkù yóò mọ pọ̀ sí ni nílọpo ìlọpo ọdọlógo ọdọlókìkì àìsàn oníṣẹ́ oríbú ò ní jẹ́ tiẹ̀ bẹ́ẹ̀ ọtún wa máa rí dáadáa sí tó bá wàá kùsẹ́jú kan tó lóore èrè ó kù sí kòtò mọ̀nàmọ́ná òṣìṣẹ́ ìmọ́lẹ̀ o ó kọ orí ò ní parun láíláí tí wọ́n gbọ́ rí ni pé tọrẹtọrẹ kan pọ́kọ rẹ parun kò í sápa àwọn bàbá wa wọ́n ní náwó náà wò kí n máa ìsápa ìyọnú ọlọ́run ló ń wá ìyọ́rìyọnú ọlọ́run gbogbo ẹni tó ti wá rí ìyọnú ọlọ́run ó ti dolórí rẹ nílé ayé kódà àwọn ọmọ rẹ tó mọ soríire sanwó ara ẹni tó tún wá gbà pẹ̀lú àníyàn mímọ́ ẹlòmíì àmọ́ gbowó lọ́wọ́ èyí tó lọ fi ṣàgò sí yàn tó gbà pẹ̀lú àníyàn mímọ́ pẹ̀lú dáadáa tó fi ṣàdúrà fẹ́ni tó fún ọ ìwọ náà ti soríire ìwọ náà padà di ẹni tí ń fún yàn torí pé wọ́n ti gbà ó dandan kí wọ́n náà fún yàn nù pẹ̀lú àníyàn tó mọ́ ayé rẹ ti dá wọ́n ìbéèrè wọn fún mi ẹlòmíì ò ní béèrè wọn fún ni ẹlòmíì ò béèrè kó tó fún un àfàwà kan ó ní ẹja gbà lọ́wọ́ kìnìún ẹja lọ́ba alágbájá ká gbowó lọ́wọ́ rẹ o wọn ni kí ló dé ìtọ́rọ ó lówó wa níbẹ̀ lọ́wọ́ rẹ bí bá ti fún ọmọ ẹ ní yóò máa pọ̀ sí ni tó bá yìí sọ pé ò fún ọmọ a sì bẹ́ẹ̀ lọ́wọ́ kó fún wa sí ọdọ ẹlòmíì allahu akbar ẹ wo bóun ṣe ronú ó tó rẹ dé bẹ́ẹ̀ ẹni tí ń ṣe tó bá rí pé òun ló ń ṣe ó ti dáràn wájú ọlọ́run ẹni tí ń ṣe òun kò gbúdọ̀ rí pé wàhálà àwọn ènìyàn pọ̀ wọ́n ti mọ̀ ń béèrè jù ọmọ dúpẹ́ ni ẹni tí ìgbà kò gbúdọ̀ mọ̀ rí pé this is business ó yẹ ká máa fi ṣe business náà tí má gbàmí tí má gbàmí ódodo dídì nù lọ́jọ́ kanáà bí wàá musa alayhi salatu wa salam lára àwọn tí ń tọrẹ bá lọ́ba bá ń sọ fọlọ́run n lọ tó pàdé ẹnìkan lójú ọ̀nà ó ní alẹ́bí musa alẹ́sàdù ọ̀sálà bá ń sọ fún ọlọ́run rẹ wípé ìrírí nǹkan kan gba ìyá ń jẹ mí fìtínà ẹ̀ pọ̀ alẹ́bí musa wádé alẹ́sàdù ọ̀sálà n tó sọ fẹ́ni kínní náà ló sọ fẹ́ni kejì àmọ́ gbólóhùn hàn rẹ yàtọ̀ ó sọ fẹ́ni tí ń tọ̀ rẹ ó ní má dùgbẹ́ mọ́ máa rí pé wọ̀ ló ń sí tọ́ ọba ti ṣe báwọn tọ́ba ti ń dúpẹ́ ọmọ rẹ ò rí gbà ẹni tí ó wá lọ́wọ́ ní o ò ní dúpẹ́ kínní ọmọ dúpẹ́ kánrí èèyàn ló fẹ́ ṣe tọ́ lò fún un tọ́ba ti máa ń dúpẹ́ yóò mọ̀ pé bí ṣe dúpẹ́ lọ́la rẹ ń pọ̀ sí o pé ọlọ́run tiẹ̀ dúpẹ́ pé òun rẹ ní gbà lọ́wọ́ yín dẹ̀ ń ṣe ó sì ń dúpẹ́ ẹni tí kò wá ní oore lọ tó jẹ́ báárà gẹ́gẹ́ tí ń ṣe báárà mi báárà òun sọ pé ò ìyá ayé wa ń peléke fẹni tí ò dúpẹ́ oore wa ń pọ̀ sí fún
eni to dupe lo fi je igbe iwo to ba nse dakun to bo ma sore si dakun to bo ma na dakun to bo ma lo si ko wa ma dupe pelu nu to mo ko ma dupe pelu nu to mo ko ma dupe le lori ko ma dupe lori nti olorun ba se fun so wa ri wo ti o wa gbara mo sore di mebara mo so di business ah ni gbe gbogbo pa wa atewo gbore waju olorun ba ni wa o al miskinu billah a to tan waju olorun ama wo iwon to bọlọ ba fọ ma dupe le lori mo so re di gbe ah tan te ba ti gba te ba ti toro oro roju elomi bi shop ni o ti bere iwo to wo ra phone so ro wo subscribe ni a wa ni please anybody with MTN card glow card won bere bonu ori bull of entertain o e wo abaya to jade yi ah igba ni kere mami ni o so fun tori abaya o fe fa abaya sodo lori na lo wa waste kadara re fun gbogbo an ti won fe fun alabaya ikoko ti o data idi ri ogbo na i mo bosun to ba pe basun la senu to da mo fi nkan bosun a si kiri ni wulo fun omo abaya de wa ni yo lo bi oro Nokia charger lo se ri o nigba te fi re ko fe sinu le te ti ni ri Nokia charger o wa da ni se nigba BlackBerry de elomi so fu ara re o waste a si ki ara re o waste omo re nitori kini o BlackBerry ko de elomi ku ole okan to di BlackBerry Android to gba lo re iPhone don't be that easy. Gbogbo won lo ni. Nje se ngba se ma lo so ye ku won ba si ki re lowo. Ko ye ku mu lo o. Mo je baya o ma si ki re lowo o. Mo je ki iPhone ba si ki re lowo o. Tori pe ti o ba ti le se to ba fi le ririn kunrin, to ba fi le se se kuse. Nitori wi pe o fe gbegbe pe tori abaya. Nitori pe o fe gbegbe pe nitori iPhone o pada waste asiki. O si duro do Olorun. Ani ke yo mo tore, ani ke yo mo gbo re. Amo gba o ni won to won si iwo to to re o ni bi o ti to re iwo to gba o ni bo se gba o to awon wo wa ni oni bara awon alquran ka fun wa to je oni ba alquran ka o awon ni bara mejo ni won to ye ka ma so re fun awon to ye ka ma so re fun awon to ye ka ma fun ni nkan awon wo lo e ko ma gba nkan awon mejo to ba ti si lara mejejo o si lawon to gba koda to ma fa to ba ti ri lara awon mejejo o gudo to re fun won toral kwani lo ka fun wa inshallah bi kra to the next episode aka oni bara to je mejo e gbe lati mo ba share lati mo ba finance lati mo ba post olorun ba la ko ni finele ojo monday timboy ojo kewo sukarun oni le latr kodiri wa e gbe lati wa o an reti yin ke wa e wo so white ke jo wa ka jo wa belon a se solat this be a se zikiri a sa dura le latr kodiri a to gbo wa si a si to belon gbogbo re tan fe fudijo do kan ka wa toro re njo na Olorun si file wa lo bu e teran wa lo teran wa si Olorun ba ala ko ni file le o be se ran wa lowo Olorun rin lo be se ndo wa nu Olorun do enu be se ran wa si Olorun se ebi le Olorun le nda si ah wa le be se nda si mi Olorun Olorun si mo da soro aye.